Iba si ti dun to ko je Ibudo Ifopo nijoba fe fi Tirilionu kan ori subsidy yi gbo. Lale ojo Monday ti Are Bola Tinubu n kede awon eto oni yo je iderun faraalu latara subsidy ori epo to yo. O ka gbogbo eto na ogun lo be rebe. Wa ni laarin osu meji pere to n yo subsidy. O ma ti le ni Tirilionu kan naira ti ijoba ohun ri fi pamo. Eto se pe ka lohun ko yo subsidy na ni. Apo awon onijekuje onje ninu ibaje lowo na ko ba bo si. Oni kekere ko lori ti subsidy yi yo n se Nigeria. Ba je ara ilu le farada ki won si ni gbagbo pe dudun losun yo pada so ni asiwaju ka gbogbo eto darun to la kale ipese oko to tu egberun meta ipese ayawo fa won loja atawon le ise olohun yo buwo lu eka ogbin awon nje yo dinwo kaakiri ipinle eto eko papa oni ko ni nira fa won akeko mo awon osise ijoba na yo gba afikun owo osu idera yo si pada keyin nira. Wo ti wo kasiko to wa laarin won to n fe se na ati enira yi to ati gbo asiwaju be se ni eyin na mo pe enira po faraalu bi e o si wa je wa niya e fe ka roju ka le re ni gbeyin oro ni e seun agbo daada ṣugbọn iba ti dun to ani gbogbo n te wi yi e si tun boju wo Ibudo Ifopo wa lati tun se ni oda bi ko ti eju eyo kan soso tabi meji lo ninu won. Se mo pe a le da epo wa fo lo n ko wa si wahala yi n lo so wa deni ta won kan fowo re se faji leka epo ta ni repete funra wa bo wa je pe a fe reyin isoro yi ko ma gbere mo bo ba je a fe bo ninu isoro subsidy looto ati ka ma jiya bayi nse le ke dari owo sawon refinery ti ko wulo ta ni gbongbo ni won tin wu isoro ti ko ba fe ko lale wu mo beyan ba n pa eka re lasan abi ton jawe ori e o si lero pe igi isoro ohun yo gbe loro iro ni tawun pa o inu o ba tan laso e je ki ton le kan na bi soro a ile da epo fo o ba kuro nile egberun palliative te n kero re yi o ni tan isoro wa oro yi je teni ti pile ile re ni titi ti lohun fe wo to wa pe awon abanikunle pe ki won wa bo ohun kun o ma dan gbinrin bi ile oba ada lu akanbi eni ebi npa ki e ko jeun gidi koyo to wa nrera ninu ebi to gba baluwe lo to lo rewe ebi na ni yo pada soro fun ti yo fun mo pe onje ko se maje eyi ta n baye lowo yi palliative won yi ko ka eni eyawo yo wa se bi fun awon to ba kon ni won yo ma fi sowo taja taja ohun to yibo n pe ni inflation wa lori lede yi ọjà wọn osowo táwọn èèyàn yóò fi ra ẹni tó yáwó bèrè owó yóò dá padà pẹ̀lú èlé ibi tó bá rí iṣẹ́ ni àwọn èèyàn tí ìbárajà tíwó gidi ti ń bẹ lọ́wọ́ wọn tí wọn yóò fi rà lọ́wọ́n gógó ohun à ń wí gan-an nìyẹn ẹ bá jẹ́ káwọn ìṣòro wa yìí ti gbòǹgbò ti gbòǹgbò ẹ ronú lọ sọ́nà Ibudo Ifopo yìí kẹ́ ẹ tún ṣe ká máa fọ epo wa fúnra wa kí ló ń jẹ́ sọ́sídì ta ba tun refinery wa se iya to le laye yi bi subsidy yi o si eyan wa ronu kiri le kaluku wa nkanra bi aje lekuru nitori inira to de ba gbogbo wa be ri po awon lowon gogo na igbegbe ni tan generator ni le mo epo ko je awon lokada ti won re po suke suke ti won fi n gboro won o to be mo bayi won fe won ko won yo ra e to le 500 naira wọn tó lè jáde ṣiṣẹ́ bí eré lepo ń tán máwọn míì nídìí tero tero nígbà tó èyí tí wọn rà tó nǹkan àwọn tí wọn ò lè má ṣiyèsí sórí nínú mọ́tò wọn ò tó bẹ́ẹ̀ mọ́ ẹlòmíì kò tiẹ̀ lè gbé mọ́tò náà jáde rárá ni ṣé palliative yìí ni yóò wá tán ìṣòro wọn ṣe bẹ́ẹ̀ rí bí àwọn àjọ òṣìṣẹ́ tí wọ́n láwọn yóò daṣẹ́ sílẹ̀ náà ṣe ń wí bó tiẹ̀ jẹ́ pé ẹ̀kọ́ yẹn kò nígbàgbọ́ nínú àwọn mọ́ ní tiwọn o tí wọ́n rí wọn bí ọ̀dàlẹ̀ tó ń jà fápọ̀ ara rẹ̀ lásán ṣùgbọ́n síbẹ̀ náà wọ́n ṣàláwọn yóò ṣe ni káwọn èèyàn má ṣiṣẹ́ nítorí ọ̀rọ̀ ààrẹ kò tán ìṣòro àwọn ààrẹ o iná ò tí ì tán láṣọ o ìjẹ kò sì lè tán lè kánná ẹ ṣe ń ronú palliative wọ̀nyí ìbá ronú ọ̀nà àtúntún àwọn refinery wa náà ṣe ọ̀pọ̀ ọ̀rọ̀ kò mọ̀ ká gan afẹ́fẹ́ ní gbé lọ o àlàáfíà fún yín.